glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere je ti ala fi Olorun Olodumare ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi gbo ikede lati enu mi ikede na ni eleyi pe otaki koro omiran buburu ne to wa ni iran ta ti bi o loruko Jesu orun ba tu fo e loruko Jesu la du di kafaya ro laika mo pala sene iwo ni ko gbagbo oro jade pelu asela bibelu wi pe oro enu re ni yo fi segun won ni tori na mo soro jade gẹgẹ bi woli olorun alaye eni ti a fi ase fun omiran buburu na to je alatako ninu aye re loruko Jesu orun gbe mi e amen wa de se bi oba amen Jesu oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni Dr. SMO Mustafa JP baba se bi oba lati jo Seed of Christ Golden Church Land of Reality ti olujo wa ni Barimo Idiobi Airport area ni ilu Ibadan. Baba Grime Jakusu. Olorun Mustafa Olorun mo se bi o. Ise agbara ti Jesu ti ma se apostu SMO Mustafa ase. Baba Grime ri kan ba yi o. Lati ojo Monday 14 the Friday 18th na Olorun yo fi ma bi awon eyan re wo. Pelu aye agbara itusile oju ese. Akuri Baba Grime Jakusu di divine air. Iranlowo latoke. Iwo na wa ni ri ba awon eyan se gba itusile. Fami orunya olo lori baba je bi oba iwo ni Jesu fa bewo o fe yonda ri ti bada grief fun o ma wora re ran wa wo jakadi pelu ogun aye re ninu adu ako dominira pelu agbara olorun to fa ninu aye baba je bi oba apostle SMO Mustafa JP pelu oparan ti olorun alaye tawon lori emi 77 marina ro ga o jati apostle and esther let's to aba koro pala bada green legal lati ma pade la go merin role lojojumo lati Monday 14 the Friday emi awon woli agbara ni sweli e gbo mi gbogbo miran oju ala re loruko Jesu lati oni lo o ni ri mo amen gbo adura amen Jesu oluwa wa amen e kaabo si abalala ni oruko Jesu ogun aye oni bori e amen lady evangelist ba mi wodo yin alawo lo wa nbe daddy ha iranse bere kan lo la layi o ni awon joko sinu yara ibalejo awon nibe ni awon wa ti alawo opolo o wole wa o si gbe irori be ni o sa lo o gbe pilori e benisa o de sa lo gbo mi dada alaye so fun o pe alejo alagbara kan to ju o lo fe wole wa a n gbadua nipa omiran lowo lowo se ni ko gbadua ko bori e a n bo wa to ba de lo gba laye to ba wole to ba lo gbe ori re obirin ni o olorun mo je gbo ko lowo re so mura ko gbadua ala re lo so be arakunrin kini alawulodo yin apostle arakunrin lala pe ran si olorun mo ran ohun ati ori ohun ni se bi won se je ise na tun ran si olorun mi na wa fun ni white envelope pe gba o ti jise daada ore re nko o di bi won se pa poruko ori ohun o ni ori ohun oyoju bẹẹsi ni ohun omo bi ti ori ohun wa ala ni itumo lo nfe o en lo te pamọ ise oluwa to nse lowo lowo nkan kan be to nse fọlọhun teyan ba nbo lohun dowopo iru won e padanu o nse nkan kan fọlọhun lowo o ya lo te pamọ tori ere re nbo o na lori ile ma fi mele sise loruko Jesu ogun aye o ni bori e amen leje evangelist odun yin ko daddy ranse kunrin kan lo to rara yi o o ni wi pe won pa agbo funfun won dungu re sugbon agbo na tun dide pada agbo yen to dide pada ah ere te gbadua o akoni kan be ni family yin ti ota fe gbe mi e looto iran re yo to para dide sugbon se mo pe ala oro pe mo nbo oluwa o le mo ya ni okun odun so e gbadua kan mo ba pa akoni na looto elomiran o dide o sugbon e gbadua kan mo tile pa akoni na loruko Jesu
ogun ayo ni bori re gbogbo ile yoruba e gbadura yi o iran abami le ri yi loruko jesu a o leke amen ara ko ni ba mi wodo iklo wa nbe se won ni na o se bo ma so ni baba e fi kebe wu pe o nsa ba mo ri loju ala pe ala ntakun ta okun si oju ohun oni sigbon mo ngbianju ati fowo pon danu ala ni wa nfa itume e le itumo re o se to le oni ko lo ma gbadura ediwo ni nigbati nkan lafia ogo abibo kan ba nbo ni awon iru kan be ma nsele to ba tin sele be omiran kan na niyan so wo gbadura ni loruko jesu iru ogun ikiwo be o ma sewole loruko jesu amen ni dan ba je la mo ti last ko die njo wa nbe ti o ba si arakunrin bo lodo yin iranse so ko n saba mo n katan green lori sini ile iyani lenu sugbo lohun mo tun me pe ala ni o n fe itumo latodo apostle eh ibukun ibukun itosi ibukun ti o jina o n belegbe re iru eni be ko mo ba struggle pe a fe travel lo bi to jina ni itosi e ni ibukun wa ni abe orule loruko jesu o ma te olowo amen mo wa gbadura gbogbo to n gbo mi ki ala father mo wi loruko oluwa iye re ibukun re o ma te olowo loruko jesu amen wa de se bi oba amen jesu oluwa wa amen ma po ile ni mo wa mo go kiki olorun se bi oba akiri sore asore kiri baba ma ku ise o emi awon woli agbara israeli gbogbo eyan to ngbo mi si apere igbagbo yen be to den na suwaju en na suwaju Gulli alauda ariki defe unayafa. Mo pala seni mi o dabae. Mo neni yata bini nu obene. Ta wadi o merasi ayere. Toni ko gotie koma yo kai. Mo pali ashe. Loru kwa jesu ina majowa. Amen. Ni oru kwa jesu ina majowa. Amen. Hey. Eni tola matire. Toni yo ma milano. Olorun wada adabiyada Olorun wada adabiyada Olorun wada adabiyada eh en to laye dire to laye mi lanu Olorun wada adabiyada we are not to keep man do imaruka mo passe mi mi o daba e gbogbo eni ba gbagbo ni omiran buburu to yu aye re lenu loruko jesu orun ma biwo amen ni oruko jesu orun ma biwo amen wa bi asegun amen jesu oluwa wa amen awon ta wa ni facebook e ma jafara e si a e ogboro si a testimony ogboro si a testimony ti e ba mi si a e eni te wa ni redu e ma so fun awon eyan mo fonu e be se mo se e pe won e ji won iru adura wuro yi ko gbodo re ni yan koja wo fun oni ese wura kan ninu bibeli teoka to ba ni bibeli ki le o to su e ri pe e wa kan te ti ka ese wura ko ni agbara yi wo mi dada afi ki o meran yen ko fi aye e sile patapata okunrin kan be ninu bibeli Kalebu ni oruko re wo omiran meta lo na segun ele miran oro wi pe awon to segun omiran da fini nikan ni gbogbo eyan ma mo awon to segun omiran won po ninu bibeli ti o ba je pe awon program ta fe se opo o su kan ni fi se program omiran yi tori pe awon omiran won yi won je ki ileri o se won ma ba gbogbo ile je be ni ile ti won pe fo Kalebu o papa lo lobe oja ija oja ni aja sebo nigba na ni ogun to kuro ni ilu na eja wewe Joshua eka orike dogun ese kerin la nbe orike dogun iwe Joshua ese kerin la kelo sele oya Kalebu si ni awon omo anaki meta kuro ni be o le awon omo anaki meta meloni meta omiran ni won o le won kuro nbe yes sesai awan ati aimai two ati denmai awon meta omiran ton joba ni ilu yen ni egbo mi dada ile to fo wara re ra to ka owo to ra awon omiran to wa ni ile yen njo le won kuro nbe ko to kuro nbe ah ki le so yi ile kan be ti ma kan ko igba to pa le yen tan o ku oko maun wo ile yen ile ti won fi millions of naira ko ni
o de pari e o de ko oko marun wo ibe o ka e de bale se kiesi ki lo wo ile na si o su kene o su keji nigbati e tonu kan wahala ti de mato ti ku eyo kan lori e eyo kan papa o mele mele be ki lo sele nigba to ma de odo woli ti mo o nu kan ti tan mo ni ki lo de lo ba n sala yi mo ni ah oya ibo ni ko ni yen si o ba sala ye ja lo be nigba ta ma de be wo to ba wa ni lu emi lo leri o miran ni won jo n gbe le na mo ni ah awon te jo n gbe bi po awon te jo n gbe bi po won ma gbajo lowo re lojojumo kilase oni ko si mo oni kilase mo ni ko si kilase se ko le duro di emi olorun ti be ninu me bibeli wi pe ile ta ba fese te a o gba fun o bo mi dada yo opolopo ile lo ni dagba to nilo awon to lagbara ju o lo ninu emi ti won le ba o gba ma nyara ile yen o sowo e amo ko gba ile yen lowo awon emi to sakoso ibe awon o mira ibe ni won de be tin ku oro aje e won de nje won de ba oro aje e je won de ko ba ona bere sin block if you don't see say won ne problem wahala de to ba bo lowo kan imira ma dide egbere ote ba ti pa kan be ni kan ru awon o mira wo yi ni won je be nipa ta de be mo gbo wole yen mo gbadua fun enu ona ile yen bo de ya na si mimo nipa ta kuro nbe mo lo ti tan niyan ni ojo na ma yen wa la la ba me bawo lo se la la na o lo ori loju ala o lo ori wi pe skeleton maru won de jade lati ba ojagun o ni awon de ja loju ala na o ni bo to won mo bi ti opa eni ti de owo o to ba ti fomo lori won di skeleton egun ya de tuka won tuka o lo fo kini o se keji o ni keta o ni ba to ku meji o la mejeji sare lo won de pariwo bi eniyan o ni be lo taji alagba o ti bo si aye e pada leyin osu meta leyin adura ye gbogbo awon to ko ira e won pada wa o mi ran ti ko laye e de kan gbo mi kiki ko gbagbo ni mo pari ase ni oruko Jesu o mi ran inu aye re o ya ko gbe la oruko Jesu amen leyin igba ti Caleb to segun awon mi ran yen e ba mi wo chapter 14 e wo verse 15 ke lo sele e kawe oruko Hebron ni laye ni ama je yes kiri ati aba aha aba je ni yan la kan aha inu awon malaki yes ile na si simi ile na simi lowo ogun nigba to segun ile na simi ni owo ogun aye lati simi lowo ogun to ja won ti jago won ti pe won ti ja o ti pe o mere kan lo wa nbe opolopo woli to ngba dua fun won ti sowo di eke gbogbo irajo to ni lua dua won ti deke nitori pe won da be pe adua ki gba adua ngba o mere yen lati kuro won fun o ni ese wura kan to ba kasi apere gbagbo e loni o ma ni agbara kai aku apan gbogbo alagbara ti won yo aye re lenu iwo ni ko gbagbo loruko Jesu orun ma gba won wole amen o ma bori won o ma bori won o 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 ma gba pe Caleb o ni kan ni o beru awon miran won ni ko beru awon miran won ni nigbati awon ore so fun won pe awada bi elenga ni waju awon miran awon omo anaki awon alagbara to gbe ilu na sugbon mo gbagbe o Caleb da won lohun o ni penu yin mo o ni ko ri be e ja tesiwaju pe a ma segun won ki lo se o nigba ti ogun ba ti se dada ni ko sa si ori fi sa to ko ti won fun o yen won ma fun o pada oko to fefe to ri fe o ma se igbeyawo e omo to bibi to ri bi o ma bi beje o bi beta olorun lati da olorun ise to se ti o dide ise yen lati dide o ti sare tori ipo yen won je ko debe awon miran ni ogun ma se o ma de bi ipo yen eyin te fe de bi giga e ma tele mi o ma ni agbara mo soro bi won ni olorun alaye mo wi pe gbogbo miran ajoji ika eniyan odaju eniyan to n yo aye lenu loruko Jesu orun ma gba wole amen lati asegun Jesu oluwa wa amen engineer jagbo irika to wonu adua kilo jasi ewe ewe oruko mi ni keji muritala lati agbara en ti olorun se ninu aye mi
o po gidi gan ti mi o le ka t'olorun baba se bi o ba se ninu aye mi o po tori pe oko mi sick ni December ni last 2 years oko mi sick ta gbe lo si Ibadan a de ti nawo nawo lori ese yen de bi pon lo fe ge sugbon eni kan lo ko ti e danger na lo ni aha ki lo so mo imoni ah o si kini awon bi eni o si kiri sa ni gbagbo ari ki lo ti ani gbagbo lo ba gbe omi na wa lo ni ka lo daba lomi na po ko mi se mu omi yen ko ja gbogbo in to pa wahala ninu ese ye gbogbo e roko mi su po ko mi se lo si program baba se bi oba ni Ibadan jo na ni baba se bi oba se gbadura fun ororo ti won gbe fun pe ko ma fi pa ese na ko lo pe jo meta ese na ti gbe mo wa dupe lowo olo ati gba ti mo wa ti lo si Ibadan ti mo ti wa lo si church baba se bi oba lemi na ti wa le ri mo ti ni mo ti ri iyanu olodun tori agbe bi ni mi leko lagbara igba ti mo wa be si ni gbe bi ko si enikeni lati odun to koja ti mo ti lo lati march last year ti mo ti ninu koro ti mo ti lo ororo baba se bi oba ti mo ti lo mi baba se bi oba fun awon loju ba ti gbe dodo mi mo dupe lowo baba se bi ba pe won bi layo won so layo bi o ti ri e ninu abe ti mi ba lo ro lo fun lo ma lo so preacher fun sugba ti ba ti lo ro fun ba ti ba ti pe lowo se baba se baba o ma bi layo ma so layo mo dupe oluwa seun oluwa seun baba se bi oba o se o oluwa mo dupe o olohun o ni ba se ise ranse yin je o lagbara olohun e ni fo mo sise ranse o olohun a duro ti yin o baba oluwa oruko mi ni Bolanle lati ilu Badagiri mo dupe lowo Olorun se bi oba nigba ta gbogbo awon omo mi won wa ninu iloyun be ti kan ninu won to wa Ibadan na ma nri fisan si pe ojo okunle o ko Olorun ma ko ma ku ko adura iran to sa ma nri iran to lagbara ni sugbon mo ma gbore awuro lo ti baba se bi oba mo de be mo wa toro lowo Olorun pe to iwo Olorun baba se bi oba to mo e ba le so kale laju atalafia ti o ku moyun ti o de bi ku ti o boyun ku ma dupe lowo Olorun baba se bi oba ma wa dupe laarin gbogbo eyan mo ti wa so logun eru mi raye mo wa si se ki loruko e apete mi ari time na ko to di pe won wa gbe wa si Badagiri bi mo dupe lowo Olorun se bi oba to ba mi so laju atalafia mo gbo iya gbogbo won omo iwo le ri ko mami sare wa gba igba la re o ko to pe ehe mo gbadura loruko Jesu omiran to dabi koko ni ile baba re loruko Jesu inanuwa ni loruko Jesu Kristo Oluwa wa mama baba sare pariwo kini o to kera muramu ni ile baba mi kini o to kera muramu ni ile iya mi to dabi koko olorun se bi oba o oya finaran wa so da dura oh my grace hey mi bo aye aye kini o to kera muramu ni ile baba mi ni ile o da finaran wa finaran wa finaran wa Jesu orun ma gba agbara lowo alagbara to fi pa jo niya orun ma gba agbara lowo alagbara to dabi ikeno to dabi koko ni idile re ni idile oko re loruko Jesu amen oruko Jesu ki sa agbara wa amen sare pariwo owo mama to wo mi baba to wo mi o je dide nibi to osun o je dide o wa pariwo ikoko to ku ni idile baba mi to ku ni idile iya mi ki ne duro se ina sun yin e da da do oh my god eh ni no ayo ayo so ko to ku ni le baba ni le ya ni
mura mu ni idile iya mi ikoko to ku ni idile apa mi ile baba mi ile iya mi ina ti ara lorun won danu ran won se soda do ohun ati eje lo mo nwale mo gbadura loruko Jesu ikoko to ku ni idile baba re ikoko to ku ni idile iya re mo gbadura mo fi pe baba se bi oba gbadura loruko Jesu ikoko na loruko Jesu ile lanu ko gbe won mi loruko Jesu ile lanu ko gbe won mi ile lanu ko gbe won mi ti o ba le sami meje pelu ifosoke mama baba to gbagbo nibi to su si ya dide o wa fosoke loruko Jesu ikoko to ku ni idile baba re idile iya re ti o je ki o se to pa mo ologo je loruko Jesu ina ti ara oko so fe lara won ami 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 loruko Jesu emi awon wole agba ni sori ta ni nbo mi to gbagbo mo so tele si aye e loruko Jesu omira aye e loruko Jesu orun ma gba wole ami daddy ati mommy egbo ati aburo egbo mi yo ba wi pe enu eni bayi la fi ko meje enu eni la fi ko meje o wa na wo meje soke o wa pariwo oluwa o meran ti yo aye mi lenu oluwa e wo pale o ya dua o pa jesu o pa jesu o pa jesu e ri mo ba le da le da pure ke ma go ba se le da pure ke ma go le ke le ke da bua da bu ti an da yo ke sia o wi ha ko ma o mo ra bu bu opolopo eda eniyan ni omiran aye won ti fi won sinu ide to ba de wa ninu ide eyan le ma fe ti gbo ileri ke je ki le ri o se o wa na wo re soke o wi pe ibi taye de mi ma o emi mi ma lo mo be koja la be ko tun mi sile o wi oke koja la be ko tun mi sile koja la be ko tun mi sile ibi ta de de mi ma o ni wa mi ta do ma da ko ja la be ko tun mi sile e pariwo eyin omo lowo mi ra to de mi wale o du a tun mi sile tun mi sile tun mi sile o ya dua o ma jesu o ma jesu o ma jesu e mi ma o aye o aye do wa eyin omo e tun mi sile e tun mi sile e tun mi sile e tun mi sile sẹ́ẹ̀sì lórúkọ jẹ́ ogun ọ̀run kó gbé ọ níjà òmìnira ìkọ̀kọ̀ òmìnira tó fara sí òmìnira tó fara hàn òmìnira ibi iṣẹ́ òmìnira ilé ọkọ̀ òmìnira ilé bàbá òmìnira ilé ìyá òmìnira ilé àná tó ń yọ ayé rẹ lẹ́nu kìkì kó gbàgbọ́ ni lórúkọ jésù ọ̀run máa sáwọn lọ́gbẹ́ wà á di alágbára ogun ayé rẹ ṣe kọjá ní gbérímọ jésù olúwa wa.
agbara ti mo ni do ti ma fi bori ota mi ida isegun ti mo ni do ti ma fi boju ota mi je emi awon wole agba ni sweli kiki ko gbagbo ni bi o ba gbagbo mo kede saye e loruko je ogun aye re wole amen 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 wole ogun aye le ogun aye ja o emi orun da gogo mi o ogun aye mi bi ara kata boje ni inaga mo pa ni ase ni oruko je ogun aye re ba wonde amen wa di ase go amen jesu oluwa wa amen omi ale oni ma le ni badagri o ma ni agbara iwo to ba wa ni facebook to ba tin di owa go mere abosi marun darapo mo wa lori facebook baba sebi oba prayers link akoko si nbi eja pade ni asale o ma ni agbara wo to ba wa ninu eko so ori ti oneyi omo pe laje niye ayayayaya o ma le ibi kibi to ba wa iwo mu ona repa ma bo wa kai o ma le ani agbara we ina wo satani doju ko bori e omiran aye e ogboro segun e ibola ti pade number 77 marina road ni jetty ni eti osa ibe la ti ma pade ni ilu badagri bo ba ti de badagri so pe o lo si jetty won a gbe o lo wa be bo ni marina lo lo ko se ti o mo be isoji ye ni agbara ti ana le gan ti o ni ma le pupo kai gbogbo eni ba ngbo mi o miran ti ja ninu aye re ti o jogo re o yo loruko jesu o ma bori e amen wa gbo iso kankan fu o to ba ti di aro la so o mo pe apere agbo kan be lowo re o tun ba mi wa okuta marun to jolo kai okuta marun to jolo to ba le get e je ko wa pelu e ise yi ma le aro sunday la ma pari e ojo meje gba ko ni be ni ojo meje ni awon omo israeli ti won fi yi jeri koko o di na ti kini o wo pale je ki ota yen ko wo pale patapata je ki omiran yen ko wo pale ko ba le di asegun loruko jesu ogun aye o le bori e program ma wa ni apete leni o de ma wa ni popa yi o si wa bakan na ni ojo sunday ni gbogbo branches wa o ma ni agbara e mura adura lo ngba agbara o ki gba mo kede ni oruko oluwa ti o da aye ati orun omiran to wa ninu aye e loruko jesu o ma wole amen won fun yin ni ese wura ti e o lo ni one ti apere igbagbo yen to ba wa lori ese wura yen iwo ga mo pe adura tan bayi pe o le loruko jesu wa bori loruko jesu amen wa de di asegun amen oni wa di asegun amen eko number sile fun ebe adura ati ibere 070-4178-0219 send the message yes or relay 080-820-8888 loruko jesu wari anuba amen bi olorun ba fi si olokan lati se onkohun fun ise iranse yi tabi o fe support ministry o fe san idamewa o fe san ore odara lati ma se kan won yi o ma je ki adura ko tete gba loruko jesu wa ri yanu amen ko number isele 3032670285 mustafa solomon moses lo ma gbe jade ni fourth bank loruko jesu wa ri yanu gba amen any other bank ta ba fun o to ba ti yato si number ti mo fun o yi lori message na ti send message se oni wa ti mo pe ko nse baba se bi oba mi le fun yin ni number orphanage kankan awa fura wa la lo ma nse yi ni fura wa loruko jesu ogun aye o le bori e wa de beke le yo ran ase fun wa de se bi oba eje ti patapot mo so fun yin pe ni ojo sunday leyi program wa laaro na iwo mura sile mo ma pe ekunrere address fun yin ke lo pade nbe ni aro sunday awon to ba woju oluwa 100 ba ko debe o ma fun ni apple iyanu ma se laye e o gbodo ri owo olorun loruko jesu wa ri anugba eyin olojo ebi oni ati eyin oni wedding anniversary mo gbadura lekun anula o ma si fun yin loruko jesu owo olo ati anu o ma wo ayeri ebe kan send the message lana oni ka kore fa won na le ni eja tun ko happy birthday to you. Happy birthday to you.
Happy birthday, happy birthday, happy birthday to you. Loruko Oluwa ni wo yi amadun te o tun ma mark iru ojo yi loruko ji e o ti wa ninu ola e o ti wa ninu ogo ati aseyori e wa gbo o mo ya pere gbagbo yen si mimo ni oruko Oluwa orun ko ya si mimo amen olorun ko wo lu e wo lu e wo lu e wo lu e oya wo lu e oya wo lu e bo ba wa ni ipo aisan bo pase o ya dide si ma rin dide o ya ma rin dide ma rin e je Jesus ko so la ko di alagbara ko gun ni bori wan leke sa ile ya se fo alaboyin were lo ma bi mo nile yoba alafia ko joba ile na nigeria alafia ko joba e ma je ka alafia o joba do adura e lo se bi oba yesu oluwa wa amen o mo pe baro ti wa lowo e o ka Isaiah 47 kini mo pe Isaiah 47 sam ko Isaiah chapter 47 kalati bere titi de opin e ka si apere gbagbo yen o ma ni agbara o de ma le e ja pade laaro la loruko Jesu wa ri anugba amen ko ji sene kan so fun pe emi gangan le ri kan padagri me ja ku se olorun mustafa olomo mi se ri o ti agbara ti Jesu ti ma se apostu smo mustafa ase padagri le ri kan ba yo lati ojo monday 14 the friday 18th June olorun yo fi ma bi awon eyan re wo pelu aye agbara itu sile oju ese akuri madagri mega ku sedi de bai iranlowo la toke iwo na wa ni ri bawo ye se gba itu sile abe ifami oruyan lo lori baba je bi oba iwo ni jesu fe bewo o fe yonda ri ti madagri fun o bawo ra re wa wo jakadi pelu ogun aye re ninu adua ko dominira pelu agbara olorun to fa ninu aye baba je bi oba apostle smo mustafa je bi pelu oparan si olorun alaye atawo lori emi 77 marinaro Jati, opposition, Esther, close to a backer.